Àbẹ̀kẹ́ Òdí lórúkọ tèmi ń jẹ́. Akẹ́kọ̀ọ́ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá wá gbọ́ kí ni bàbá ọlọ́rọ̀ yóò ṣe. Ẹ̀rí gbogbo ọmọ Àwórìkí ti gbé o. Àwórì Akẹ̀sán nìyẹn ọmọlọ́kọ̀ nílùú Ìṣẹ́rí. Ṣèbẹ́yìí lọ́mọ wájú ọlọ́kọ̀ tí ṣòwò. Ẹ̀yìnkùlé ọlọ́kọ̀ tí ṣèjì gbẹ̀lẹ̀kẹ̀. Ògèdègèdè ọlọ́kọ̀ tí tọ̀yẹ̀ bẹ́ẹ̀ lójú omi ọmọ ká fọpa wà ká fàjẹwà. Ẹ̀yin tún lọ́mọ ká sọpanu ká sọ̀jẹ̀nu ká fògèdègèdè ọwọ́ akọ̀délé Ìṣẹ́rí ọlọ́fin. Ọmọ abímọ̀kù ọmọ rẹ̀ máa sọ ọ̀rọ̀ múdà lóṣù ọ̀rọ̀ múdà lówódé ilé èmi ní darí ọkọ̀ lóṣù èmi ní darí ọkọ̀ lówódé ilé Àsórí Akẹ̀sán ní dọkọ̀ káàkiri àìgbówó ọkọ̀ lọ́wọ́ sù àìgbówó ọkọ̀ lọ́wọ́ Kẹ̀sán ẹni bá gbówó ọkọ̀ lọ́wọ́ sù tó gbówó ọkọ̀ lọ́wọ́ Kẹ̀sán onítàn yóò dóòtọ̀ padà yóò gbọ̀ràn alákejì lọ́ní ọmọ gbẹ̀bí ayé nìyẹn ọmọ gbẹ̀bí ọ̀run bàbá yín gbẹ̀bí ilé ó tún lọ gbẹ̀bí òde ọba yín gbẹ̀bí ewúrẹ́ ó tún lọ gbẹ̀bí àgùntàn èmi ò wálé kò sọ Akẹ̀sán kì í ṣe pé fúnra mi kì mí lọ́wọ́ kì mí lọ́lá kì mí rọ́ọ̀sọ́mọ́ ẹ̀rí Ìjẹ̀ṣà òṣèré ni mi onílẹ̀ òbí ẹlẹ́ni àtẹ̀ ẹ̀ka ni mi ọmọ ẹlẹ́ni ọ̀wẹ́lẹ́ Ìjẹ̀ṣà mọ́dù ọmọ àpò.